Joshua orí kejìdínlógún. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì péjọ ní Shiloh, wọ́n sì gbé àgọ́ àjọrò níbẹ̀, a sì ṣẹ́gun ilẹ̀ náà níwájú wọn. Ẹ̀yà méje sì kù nínú àwọn ọmọ Ísírẹ́lì tí kò tí ì gba ilẹ̀ ìní wọn. Joshua sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin ò ti lọ́ra pẹ́ tó láti lọ gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run àwọn baba yín ti fi fún yín. Ẹ̀yin ọkùnrin 3 fún ẹ̀yà kọ̀ọ̀kan, èmi ó sì rán wọn. Wọn ó sì dìde, wọn ó sì la ilẹ̀ náà já, wọn ó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ ìní wọn, kí wọn kí ó sì padà tọ̀ mí wá. Wọn ó sì pín sí ọ̀nà 7. Júdà yóò máa gbé ilẹ̀ rẹ̀ ní gúúsù, ilé Jósẹ́fù yóò sì máa gbé ilẹ̀ wọn ní àríwá. Ẹ̀yin ó sì ṣe àpèjúwe ilẹ̀ náà lé ọ̀nà 7, ẹ̀yin ó sì mú àpèjúwe tọ̀ mí wá níhìn-ín, kí èmi kí ó lè ṣẹ́ kèké rẹ̀ fún yín níhìn-ín níwájú Olúwa Ọlọ́run wa. Nítorí tí àwọn ọmọ Léfì kò ní ìpín láàrin yín, nítorí iṣẹ́ àlùfáà Olúwa ní ìní wọn. Àti Gáàdì àti Rúbẹ́nì àti ààbọ̀ ẹ̀yà Mánásè ti gba ilẹ̀ ìní wọn náà ní ìhà kejì Jọ́dánì ní ìhà ìlà oòrùn, tí Mósè ìránṣẹ́ Olúwa ti fi fún wọn. Àwọn ọkùnrin náà sì dìde, wọ́n sì lọ. Joshua sì pàṣẹ fún àwọn tí ó lọ ṣe àpèjúwe ilẹ̀ náà wípé, ẹ lọ kí ẹ sì rin ilẹ̀ náà já, kí ẹ sì ṣe àpèjúwe rẹ̀, kí ẹ sì padà tọ̀ mí wá, kí èmi kí ó lè ṣẹ́ kèké fún yín níwájú Olúwa ní Shiloh. Àwọn ọkùnrin náà sì lọ, wọ́n sì la ilẹ̀ náà já, wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ sínú ìwé ní ìlú lé ọ̀nà 7. Wọ́n sì padà tọ̀ Joshua wá sí ibùdó ní Shiloh. Joshua sì ṣẹ́ kèké fún wọn ní Shiloh níwájú Olúwa. Níbẹ̀ ni Joshua sì pín ilẹ̀ náà fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìpín wọn. Ilẹ̀ ẹ̀yà àwọn ọmọ Bẹ́ńjámínì yọ jáde gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ìpín wọn sì yọ sí agbede méjì àwọn ọmọ Júdà àti àwọn ọmọ Jósẹ́fù. Ààlà wọn ní ìhà àríwá sì ti Jọ́dánì lọ. Ààlà náà sì gòkè lọ sí ìhà Jẹ́ríkò ní ìhà àríwá. Ó sì la ilẹ̀ òkè lọ ní ìwọ̀ oòrùn, ó sì yọ sí aginjù Bẹtiéfénì. Ààlà náà sì ti ibẹ̀ lọ sí Lúsì, sí ìhà Lúsì tí í ṣe Betieli. Ní ìhà gúúsù ààlà náà sì sọ̀kalẹ̀ lọ sí Atarotu-Adari, lẹ́bàá òkè tí ń bẹ ní gúúsù Beti-Horoni ìsàlẹ̀. A sì fa ààlà náà lọ, ó sì yí sí ìhà ìwọ̀ oòrùn lọ sí gúúsù, láti òkè tí ń bẹ níwájú Beti-Horoni ní ìhà gúúsù. Ó sì yọ sí Kirjati-Baali, tí í ṣe Kirjati-Jerimu, ìlú àwọn ọmọ Júdà kan. Èyí ní apá ìwọ̀ oòrùn, àti apá gúúsù ní láti ìpẹ̀kun Kirjati-Jerimu. Ààlà náà sì yọ sí ìwọ̀ oòrùn, ó sì yọ sí ìsun omi Neftoa. Ààlà náà sì sọ̀kalẹ̀ lọ sí ìpẹ̀kun òkè tí ń bẹ níwájú àfonífojì ọmọ Inomu, tí ó sì ń bẹ ní àfonífojì Refaimu ní ìhà àríwá. Ó sì sọ̀kalẹ̀ lọ sí àfonífojì Inomu sí apá Jebusi ní ìhà gúúsù. Ó sì sọ̀kalẹ̀ lọ sí Ẹni-Rogeli. A sì fà á láti àríwá lọ, ó sì yọ sí Ẹni-Ṣemeṣi, ó sì yọ sí Gelilotu tí ó kọjú sí òkè Adumimu. Ó sì sọ̀kalẹ̀ lọ sí òkúta Bohani ọmọ Rúbẹ́nì. Ó sì kọjá lọ sí apá ibi tí ó kọjú sí Araba ní ìhà àríwá, ó sì sọ̀kalẹ̀ lọ sí Araba. Ààlà náà sì kọjá lọ dé apá Beti-Hogla ní ìhà àríwá. Ààlà náà sì yọ ní ìhà àríwá sí kọ̀rọ̀ òkun iyọ̀ ní ìpẹ̀kun gúúsù ti Jọ́dánì. Èyí ni ààlà gúúsù. Jọ́dánì sì ní ààlà rẹ̀ ní ìhà ìlà oòrùn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Bẹ́ńjámínì lé agbègbè rẹ̀ káàkiri gẹ́gẹ́ bí ìdílé wọn. Ǹjẹ́ ìlú ẹ̀yà àwọn ọmọ Bẹ́ńjámínì gẹ́gẹ́ bí ìdílé wọn ní Jẹ́ríkò àti Beti-Hogla àti Emikikesiṣi àti Beti-Araba àti Semaremu àti Betieli àti Afimu àti Para àti Ofra àti Kefari-Amoni àti Ofni àti Geba, ìlú 12 pẹ̀lú ìletò wọn. Gibeoni àti Rama àti Berotu àti Mispe àti Kefira àti Mosa àti Rekemu àti Irpeli àti Tarala àti Sela, Elefu àti Jebusi tí í ṣe Jerusalemu, Gibeti àti Kitiria, ìlú 14 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Bẹ́ńjámínì gẹ́gẹ́ bí ìdílé wọn.